Amen. Sallallahu alaihi wasallam. To you, Adébíyìnpé ọmọọba Adé Ọbáni Adébíyìnpé ọmọọba Adé. Nínú ọlá, nínú ìtẹ̀tẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀, Olódùmarè ò ní jáyé èrè òpòlúkúrú mùsùlùmí ọ̀bẹ ní ìbẹ̀sùn àtẹ́lẹsẹ̀ ní ibẹ̀ náà. Àrídùnnú gbogbo àgbáyé ayé gbádùn ní Olódùmarè ajé ò gbádùn ayé. Adébíyìnpé o, ọ̀ọ́nì rìn ní bèbí ẹ̀wọ̀n, ọ̀ọ́nì rẹ̀ ẹ̀ sì mọ̀gà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ọwọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀. Olódùmarè ò ní yábá ọ̀run. Inú rẹ̀ máa dùn ọkọ̀ rẹ̀ máa balẹ̀ ojú rẹ̀ ò ní fọ́ mọ́. Etí rẹ̀ ò ní di Olódùmarè ò ní jẹ́ ayàwèrè nígbà àkọ́kọ́ nílà àkísà kẹ́yìn aṣọ. Ọjọ́ débi bá palẹ̀ ò ní sí nílé o. Ọmọ yèrè bá dé o. Ọjọ́ débi bá pọ̀nà nírì lọ́nà. Ayé rẹ̀ ò ní kọlùkùrù musu nílànà láyìn. Ọ̀rọ̀ ìgbọ̀nà ìlà lẹ́tẹ̀. Ìfòyín sẹ́nu ká tún bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò ní bọ́ máa ráyé nínú. Ọ̀nìrẹ̀lẹ̀ ó sì mọ́gbà. Ọ̀ní ṣújẹ́ o. Ọ̀ní tọ̀jẹ́. Ọ̀ní ìyàwó èrè. Ayé ń gbádùn Olódùmarè. Ayé ò gbádùn ayé. Mo àbí kankan lọ sí Jèrè Èkìtì ní ọmọọba o. Mo forí balẹ̀ forí adé o. Orí ó jẹ́ oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Nínú owó lọ́mọ wa. Ìjẹ̀rẹ̀ Èkìtì yá o. Àmọ́ wá o, àmọ́ ẹkùn ni wọ́n kọ́ orí kí àwọn bàbá àtọ́bí ọlọ́mọ Èkìtì kẹta ọmọ níyàn náà o. Àmọ́ ọlọ́sùn dá ọrùn, àmọ́ òmùdá sílẹ̀ mọ́gun ẹnu pani, àmọ́ ọba gbà mí, ẹyẹ gbà mí, àgbẹ̀gbà fíafíà alágbàbà àrí. Ìbílẹ̀. Ẹlẹ́dẹ̀ òwúrẹ́ ni wọ́n kọ́ orí kí àwọn àtọ́bí ọlọ́mọ Olódùmarè òní ìjà àríyá, òní ìyàwó èrè wo. Àdìgìgì yá lẹ́dẹ̀ láti ní. Ayé ọ̀rọ̀ ní ìpolówó musu, àìkókó ego, àìkókó àjà, àìkókó òní yàwó. Ayé ọ̀rọ̀ òní ìlú ọ̀jẹ̀. Ìwọ́n bẹ́ẹ̀ lórí wàá bẹ́ẹ̀ bọ̀ rí. Ìwọ́n bẹ́ẹ̀ rí ti àṣẹ. Wàá ti ẹ̀gbọ́n, wàá ti gbó. Wàá ti àwọn Grace Grandpa ẹ̀rọ. Ilé lẹ́nu owó rẹ̀, òní yàwó rẹ̀. Ojú òní fọ́ etí ẹ̀ òní dí. Ìwọ́n máa ní orí wàá máa bọ̀ rí. Ìwọ́n máa rí bá ti ṣe. Wàá máa rún mọ̀ gbégbà. Ìlú ọmọ ọ̀tún ọkùnrin á máa balẹ̀. Adébíyìnpé o! Ẹ̀ka rí wọn ẹni sáré wọn lẹ́kọ̀ọ́ sí ọdún láti fùjá ká Adébíyìnpé ọmọ Yorùbá bá dé o. Ọkọ àdúró, akúyèdúró, àṣẹṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sí ìmọ̀ṣẹ́ láti lónìí kí n gba ìgbókù oko, àìgbókù àgbà, ànígbókù ẹ̀, ìgbókù ọ̀tún, àwọn ọdẹ rẹ̀, láti ẹ̀gbọ́ láti ògbó, ọ̀hún ní fẹ́lẹ́ yìí ṣàṣírò, ìlú ṣe ìwà fẹ̀yìn gbọ́mọ̀, ojú àwọn ní fún ọjọ́ tó bí wọ́n ń parí ọ̀ ní sínú ilé, you will not lack of good things, ìwà máa ń lórí wàá máa borí blessing upon blessing ló máa ṣẹlẹ̀ sí ẹ̀. Àgbẹ̀ ọmọkùn náà rà, ọmọkùn náà rẹ̀ Adébíyìnpé o, ẹgbẹ́ ọmọkùn náà dá, ọmọkùn náà rẹ̀, Ọmọkùn náà dá. Ọmọkùn náà dá. ọmọkùn náà dé, ọmọkùn náà rẹ̀, ìlà ó ti ṣe èyí sí o, Èkìtì kété, Èkìtì kété, Èkìtì kété, ìlà ó ti ṣe èyí sí o, Èkìtì kété. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, mo ní pé òjò yàrá tàná ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò, ọlọ́mọ òjò yàrá tàná ẹ̀jẹ̀ òjò. Ọmọ àbídí jọ̀rọ̀ yín. Ọmọ àbí
Thank you. Happy birthday.